ìsáǹsá méjì ní kíra wọn jẹ́ẹ́jẹ́ẹ̀jẹ́ adífáfẹ́gbẹ́ ayé abò fún tọ̀run ìgbà tí wọ́n ń tọ̀run bọ̀ wáyé ẹbọ làwo ní kí wọ́n ṣe wọ́n gbẹ́bọ ń bẹ̀ wọ́n rúbọ ǹjẹ́ bọ̀rọ̀ kìíní ọ̀run ò ní jẹ́ kí tayé ó tẹ́ bọ̀rọ̀ kìíní ọ̀run ẹ gbà mí tayé ń tẹ́ lọ. Since the ancient times, the Yoruba believe Egbe is not an Orisha. Egbe are usually appeased, and perhaps through consultation, one's Egbe may require worship to receive their support and blessings, or drive untimely death away. Egbe Orun festival starts in Oyo town with Ebo Aiku to drive death and negative forces away from the town. Àkíkà àdúpẹ́ pé ọdún tá à ń ṣe yìí ọdún àdáyébá ni tèmi gangan àtọlẹ̀dọ́lẹ̀ ni tábà wá ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí àkọ́kọ́ lòdù tábà tí wá ti odò dé á ṣe àìsàn fún ẹgbẹ́ tayé àti mo ṣe kò wọ́n sí òun torí pé báwọn bàbá mi ṣe ṣe ń gbòòrò orúkọ tèmi ní Ìyálájé Adédèjì Olókòtù. Ìyálájé ọkú ewu ewu iná nípa àwòdì ọkú ewu Baríkà. Onídàndán ọkú ewu ewu iná nípa àwòdì ọkú ewu Baríkà. Ìyálájé ọkú ewu. Ẹgbẹ́ wa náà ẹ dákun. Adásí lóye ọkú ewu ewu iná nípa àwòdì Baríkà.
onílé ṣe mí mọ́ rọra onílé ṣe mí mọ́ rọra ṣe pẹ̀lẹ́ làásà àjòjì onílé ṣe mí mọ́ rọra. Gbogbo lé mo kí yín o, a kú ọdún o. À ń ṣe ọdún ẹbọ àìkú, à ń ṣe ọdún eléèrè tí wọ́n pè ní ẹgbẹ́ elémèrè. Wọ́n gbé ẹrù ẹbọ àìkú wa jáde síta láti pé ká mọ́ kú, ká ìṣàmọ́ ṣe wá, kí dàgìrì aburú kó mọ́ dá wa. Ẹ rí i pé tí ẹ̀rùn bá fi ẹsẹ̀ tẹ̀lẹ̀, ẹ rí i pé sànpọ̀nná ìmọ̀ ń jà tó jẹ́ olóde. Olóde yìí òun náà ni ẹgbẹ́ rọ̀ mọ́ jù. Ẹ rí i pé nǹkan oríṣiríṣi wáríwárùn ìní máa ń ṣe ọmọ àtàgbàlagbà gan bí kára wọn dá kólókòló kí gbogbo nǹkan ṣàbẹ̀rẹ̀ sí máa ṣe wọ́n. Ṣùgbọ́n nígbà tí ẹ̀rùn ti kásẹ̀ ńlẹ̀, òun ni àwa ẹgbẹ́ alábìkú tá a jẹ́ alásosun Olókòtó Adédèjì ní Òkè Àǹpópó tí àwa máa ń ṣe ẹbọ rẹ̀ yí pé tó adúpẹ́ o bí ẹ̀rùn yìí ṣe fẹsẹ̀ tẹ́lẹ̀ o tí ò kó wa lọ́mọ o tí ò ṣe wá ní aburú mọ́ torí pé àwọn bàbá tán jẹ́ bàbá tiwa nínú ilé àbíkú dà wọ́n láàmú tó pọ̀ gan àbíkú dà wọ́n láàmú tó pọ̀ gan tí ó dà wọ́n láàmú gan. Ṣùgbọ́n nígbà tí wọ́n bọ́ síta tí àwọn tí wọ́n ní òye tí wọ́n fún wọn lóye pé bí ò ṣe ní sòkú ọmọ mọ́ tí ò ní sunkún lórí ọmọ mọ́ nǹkan tí ó mọ̀ ṣe rèé náà bá sì sọ fún ẹgbẹ́ wọn ẹ̀gbọ́n bíbí àwọn ẹgbẹ́ wọn sáà ṣe gbọ́nù náà bá ṣe asosùn. Ẹ rí i pé gbogbo wa pátápátá ńgbà tí a fẹ́ jáde asosùn ní àwọ̀. Kò sí tí a lè fi ṣe asosùn, a lè fi òfì a lè fi ṣe asosùn, a lè fi òrèléèsì a lè fi ṣe asosùn, a lè fi àǹkárá a lè fi ṣe asosùn. Lẹ́yìn stọọfù nìkan ni a lè fi ṣe aṣọ òsùn. Bí ẹ rí i pé ìgbà tí à ń ṣe bẹ́ẹ̀ ni a ṣe ń pe ohun yìí ó máa ń jẹ́ kí ikú lọ, kárùn lọ, kó fò lọ, ẹni tí ò rí ná kó máa rí ná, ẹni tí ò rí lò kó bẹ̀rẹ̀ sí máa rí lò, ẹni tí ò rí ọmọ bí tí ń sunkún ọmọ tí wọ́n gbọ́dọ̀ ló ṣe ẹsẹ̀ lé bí yóò bẹ̀rẹ̀ sí máa bímọ, ẹni tó máa rẹ̀ tí ń kú ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní kú mọ́, ẹni tó ti ṣiṣẹ́ bí erin tí kàn jẹ̀jẹ̀ lérí tó ṣe pé tó bá ṣiṣẹ́ báyìí gbèsè rẹ́gẹ́dẹ́ ìní yóò jẹ, kò bẹ̀rẹ̀ sí tó bá ti ṣe nǹkan yìí kò ní jẹ gbèsè mọ́. Ẹni tí ọkọ ọ̀run bá dà láàmú tó bá ti wá ṣòro rẹ̀ kò ní rí bẹ́ẹ̀ mọ́. Tó bá ṣe pé ọkùnrin bá ní tí ò níyàwó tíyàwó rẹ̀ tọ̀hún dà láàmú tí ẹ ti jọ dá mọ́jẹ̀mú tí ò ṣe kínni tó ti gbàgbé nígbà tó délé ayé tó bá ti wá ṣe orò yìí àgbà rẹ̀ gbà.
lọ ṣúà tẹlòmíì tá a bá ṣe tán ó lè pín orí àtàn ìlànà ó ti gbà ó lè pín lójú ó lọ ṣúà ni lórí kúrò. Ẹgbẹ́ tóbi gan ẹgbẹ́ wa ó sì ń ṣe ọmọ àwọn bàbá tiwa ẹgbẹ́ mọ́ ni ẹgbẹ́ wa ń sọ ọmọ gbìyànjú oko bí kókó ọ̀la ó gbìyànjú oko bí kókó ọ̀la ẹgbẹ́ wa ń sọ ọmọ ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí máa ń ṣe ọmọ fún yàn ẹni tó bá sì ní ogun òdiwọ́ bóyá mo tẹ̀lé ni bóyá mo wẹ̀ tán wẹ̀ bóyá lógun yìí wà pẹ̀lú rẹ̀ àwọn bàbá wa tún ń dá orin mo ní ẹgbẹ́ ṣe mi lóore oore tó ṣe mi ò lè gbàgbé o oore tó ṣe mi ò lè gbàgbé ẹgbẹ́ ṣe mi lóore. Àtúwà mọ̀ tún dárí pé lórí mi lórí ọmọ ẹgbẹ́ àmọ́ ejò lè ó dà mí torí pé ọmọ tí òǹbí bá bí sọmọ yẹn ò kú torí pé tí olè ẹ̀mí ò bá ti ja ọmọ náà tí ó sì ja bàbá ohun tí àìrí náà mọ́ àìrí ló mọ́ yóò bẹ̀rẹ̀ sí mọ́ rí náà torí pé àtàwọn ọmọ yìí bá dàgbà àwọn náà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ṣé àpá àwọn ọmọ yìí mọ́ bẹ̀rẹ̀ sí mọ́ fún àwọn òbí ẹni tí ò bá kú ìrètí rẹ̀ ò tán ìdí nìyẹn tí àwa fi ń ṣe ọdún ẹ̀bà ìkú Adédèjì Olókòtó. Kò ní di múmú.